ọlọ́jọ́ yìí happy birthday to you. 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 ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ̀ tó lè kàn ó kábà ẹ̀ dúpẹ́ ẹ̀mí ẹ̀ àti púpọ̀ ẹ̀mí ẹ̀ àti púpọ̀. mo ní àpáàdì ní ṣáájú onífọ̀nà bàbá wa lórúkọ Jésù ẹ̀ ó tẹ̀lẹ̀ yìí pẹ́. pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú sílé ara. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. pèrègùn gbódù àwọn kì í kánjú kú. lórúkọ Jésù ẹ̀yin ò ní tètè kú kẹ́yìn kó lè mọ ròyìn iṣẹ́ èrè ọwọ́ Ọlọ́run. ẹlẹ́gbẹ́ jẹ́ lọ bàbá wa Prophet Onífádé Olúṣẹ́gun Ajíbádé ló ń sọjọ́ òbí. ọmọ wọn ló fìkì. ọyẹ ẹja kásọ kọrùn ẹja lọ bá wọn ṣayẹyẹ. òkú ọdún olówó orí Prophet Onífádé Síra Adénìkẹ́. ìṣọ̀lá òkú ọdún bàbá Fúnmiláyọ̀. ìyẹn ọmọbìnrin tó pẹ́ wẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ tí ò lẹ́jọ́ nú. adáàmọ́ kù síbì kan ẹ láyẹ lọ́jọ́ gbogbo. bàbá Ábì tí kì í bínú. bàbá Olúwatósìn bàbá Bùsáyọ̀mí. àṣeyí sàmọ́dún bàbá Alékan. lọ́lá Ọlọ́run ẹ̀ ní fèyí ṣàṣemọ́. lẹ́jọ́ òkú ọdún bàbá Oyèkánṣọ́lá mi. lọ́lá Ọlọ́run mo ní kẹ́kẹ́rì oko bọ̀ wálé. gbégbé yìí gbé sóko lọ́lá Ọlọ́run ẹ̀ ní tàjò gbé sájò. tèmbó lólùfẹ́ rí ọ̀wọ́n. Prophetess Sarah ló pè mí bò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá mi kó lólùfẹ́ mi. ọkọ tí ń tọ́jú mi tí ń tọ́jú ilé tí ń tọ́jú ọmọ. olùbánidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. bókò kéèpìn ní bókò kẹ̀kọ́ á ní kọ́mọ ó jẹ káyà ó jẹ. ó nírú èèyàn bí Olúfádé Ṣẹ́gun náà ní èrírí láyé. ìṣọ̀lá ṣé kí n mọ̀ tẹ́ aya rẹ̀ mọ rírì rẹ̀ wá ní kó o lékún lọ́mọ níre. ó ní jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. ó ní wọ ò ní kánjú kú. lọ́lá Ọlọ́run iṣu ọmọ á túbọ̀ ta fún ẹ jẹ. ó gan ló rán mi sí ọ wá ní kí n jẹ́ ó ní kí n kì í ké délédélé. ó ló fìkì nílé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. ọ̀wọ̀ nílé ìyá rẹ̀ àtòfìkì àtọ̀wọ̀. ìkankan ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. bàbá àwọn ẹkú ọdún ọmọ òfìkì ní gànà. tí bàbá yín ṣe ń bẹ́yìn lọ máa rọ́fà má sojo. ìgànnà máa rọ́fà má bẹ̀rù. bí bàbá yín iwájú bàbá yín fi gbọ́fà lófìkì. ọmọ ìfìkì tó bá fẹ̀yìn gbọ́fà ojó ni. tí bàbá yín mo ní gànà kì í jalè lọ́fà. tí bàbá ológun bàbá yín gbé gbà bí aṣọ. bàbá àwọn ẹkú ọdún ṣe ń bẹ́yìn lọ́mọ òlémọ̀lẹ́gòkè òfìkì. ìmọ̀lẹ́ wá ń ṣe wá gbà wá gbà fẹ́fẹ́fẹ́lẹ́lẹ́ lójú omi. bàbá wa ṣe bẹ́yìn lọ́mọ òbóbìnrin sùn fẹ́ wà hàn. ọmọ yígbiri ṣe ń bẹ́yìn lọ́mọ àtẹ̀yìn bẹ́lúdò. ẹ̀ ń bẹ́yìn lọ́mọ olómi tẹ́rẹ́. wọ́n láwọn ọmọ bí omi òfìkì ti ṣẹ̀ wá gànà. lọ́jọ́ ẹ̀ bá ń bínú wa ní ẹja rẹ̀ lé wa. lọ́jọ́ báyìí bá fẹ́ jà wọ́n á sì bomi òfìkì mu. lọ́lá Ọlọ́run gbogbo ẹni tó bá ń bínú yín kẹ́ ẹ máa fi wọ́n fìkìfì. òkú ọdún ọmọ ìgànnà ọmọ onílà púpọ̀. gbogbo bíbí ìgànnà lọmọ ojúlábẹ́sá tí ò gbọ́dọ̀ sójú. oníbàárẹ̀ tiẹ̀ mú kan fàyà bá ẹbí kan fi láàlẹ̀ dèlìdì. ọmọ Onífádé mo ní ṣe bẹ́ẹ̀ ni tí ò bá mọ̀ yín ní ó gbowó làlọ́ ẹ̀yìn. ọmọ àríbí ó ta ní sunkún owó ta ní sunkún abẹ. ṣọlá òkú ọdún ọmọ ọlọ́fà mọ́jọ. òkú ọdún ọmọ ìdí ọ̀lẹ̀lẹ̀. ní ọmọ oyè ní ọmọ ẹgbẹ́ ọmọ. ẹ̀kú ọdún ọmọ onípẹ̀pẹ̀. bàbá wa àpáàdì ní ṣáájú onífọ̀nà. lọ́lá Olódùmarè ikú yín ò ní yá kankan. mo ní agbédí eléèdì bọ̀rùn. lọ́tọ́ bá gbẹ́dì rẹ̀ kalẹ̀ ara ló máa fi san. gbogbo ẹni tó bá ní ọmọ tẹ̀lé odù àpẹ́. akúbájá ti kú tó ń tògóró. akúbákùnjá ti kú tó ń ti jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́rùn. mo ní orí rẹ̀ ò ní gbẹbọ bú. àyà rẹ̀ ò ní gbé. mo ní oṣó lé wọn kì í ráyà lẹ̀ mú. àjẹ́ lé wọn kì í ráyà lẹ̀ mú. lọ́lá Ọlọ́run ìgbà ò ní jẹ́ kán gbá ẹ sọ́run. ìjẹ́ olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Prophetess Sarah Onífádé náà ní kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí. ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.